abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba atun ti rojo ti loni e ri pe ohun to e ka se ni pe ka ki haleluya foba awon oba olorun se bi oba to tun mu aji si mole alaye eni kan so wo pe ohun o ti ipade woli to ohun ah mo ni ro ni so ba wa mo pe woli nbe ni tooto abo ti e ti ni gbalo pe woli nbe o se to ile iwo ko wa le mo pe looto ni olorun gbe awon kan sori le alaye e tu je ka tun won ta ni fun wa lo je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi eh mo gbe ohun mi soke gaga bi woli olorun alaye ni one ojo keta osu ekejo odun 2021 ara mi si oni gaga bi woli bi wo ba wa gbagbo egbo aso tele meta akoko ni wipe gbogbo to nfa tipe tipe poko ti o te olowo ati ko pe ni kutukutu owurọ iwo yo gbo ohun mi mo wipe loni o te olowo number 2 re o mo wu loruko oluwa to daye ati orun ogun ile to di omole tologo re o ni jade loni ina ko joro nko je e keta re o ni o ni ojo keta mo wi fo bayi pe kokoro owo ti aye gba lowo re o ya gba pada amen o ma dara fo amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati ijo cedar fry golden church land of reality ti oluyo wa ni bare mu idobi airport area ni ilu ibadan apo ile ni mo wa mo boki ki olorun se ti oba akiri sore Emi awon woli agbara ni Israel mo wi lohun rara gbogbo en to nbo ni aye re ma fo amen o ma dara fo amen ogun oju oru o ya gbina amen ti wo do mi nira amen Yesu oluwa wa amen aku ojumo ati kaabo si abala ala loruko Jesu lekun anu o ma si fun yin amen eje ka wo do brojide alawo lo wa nbe apostle ala ni arabirin yi la bo lo se la o le nfa itumo bayi ni ala na se lo okay o la la wo pe ohun ati iya oko ohun jo wa ninu yara kan be ni oko e ati obirin kan jo wa ninu yara mi mi o gbara da ohun ati iya oko e ohun ati iya oko ohun yara kan be ni se ohun yara kan ọpa to bere mi ya yara kan awon na wa yara kan yan na da e wa mo gbo sa o wa ni oko won so fun pe farabalẹ o oko re ti fun obirin mi iloyun o si gbodo gba wole towo tese o lo won a da lohun pe iru ki le fin lo mi le gba ki oko mi fe iyawo mi wole ka wa mo forogun o nsa lo si yara ti oko e ato obirin mi ijo wa ko to debe ko ba obirin yen nibe mo o wa sun ni bi ti obirin yen gangan sun si be ni iye oko wa lo gbe awon ki kan to po kokoro nu o wa gbe ile oko lo pe sagba bo se taji niyan ko obirin yen lo mo dupe ko mo wa ro boya iya oko re lo wa ndi oro re o sugbon ogun ile oko ni amo ogun yen ti se o ati wada ogo pada fun oko o tumo si pe okunrin yen wa ni gbe ko obirin kan tele o kan wo bi oko re ni o sese doko re bayi ninu adura gbigba le yan ni se pe ma gbadura loruko Jesu ogo to se ko ni gberi mo amen lady evangeli ba olodo yin daddy eh obirin kan lo lalayin bo lo se la o ni ohun koja lo ni egbe odo iyen wa dabi agbara to nwo awon idoti lo sinu kana oni nibe lo won ati duro to nwo pe kini awon nkan won yi be lo ri bairo ati itote o si ko won o wole oko mejeji be ni sir igba to ma wole be lo ba aja kan ni egbe bed re aja mo ti ni omo de imo bo se bere si ni pe olorun se bi oba ni yi be lo mu aja yen o si fa ya perepere o fa aja ya perepere be ibi to ti wa bere si ni ko gbogbo idoti aja yen kuro ori apa eyan ese eyan gbogbo e lori nibe o se pale re mo be lo taji alayi o dara pupo ko lo ma dupe agbara tori to nwo yi ni agba mi aye
ton wo ni ru ton gba ni ru ru awon kan ere mere mere lowo eniyan lowo ti e awon kan to ti gba lowo e o ni bible han opolopo eda eniyan ni aye ti gba bible lowo won iru won ba kawe won le fi bible jeun afi ton ba gba pada o ti a gba ti e pada sugbon gba to gba pada ko akiye sara sori e to fi ntote to mu pelu re iyan na ni afi aye ko mo fi afi aye ku ibukun ti bo ni waju re iyan lo ma bi aja tori yen to ba ti le fi afi aye ko yo pade aja yen o okunrin ni yen ele yo fa wahala si aye yo pada sego e ri pe nigba to npa le re mo ori ti eyan nbe iyan ni wipe eniyan ni aja ye yo pada sego e sugbon o dara ki eyan ko wa lo mi nira ju ko ma gbe sinu ogun loruko jesu ogun aye o le bori e ona ti la fun o ati gbo adua re amọ sora fun afi aye gbo gbadua fun gbogbo e ton gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro mo so fun o pe gbogbo igbogun ota lori e o da so be amen yesu oluwa wa amen yi fun o ati pe yi fun o Ipeyi fun o, a ipeyi fun o. Olorun Mustafa o, lo ndabi ra o. Olorun se bi oba, lo se be. Hey, agbara Olorun Olodumare. Agbara Olorun Olodumare. Agbara Olorun Olodumare. Oluwa mo fe soro re jade. Ma je mu ni, asesi ni lati nu oro re. Oluwa mo we bayi pe gbogbo eniyan to gbagbo tin gbo mi ni oruko Jesu ba mi be won wo amen ba so tele akoko to lo sinu aye re opolopo ede eniyan gege bi ala ni to wi pe opolopo eniyan ni won ti gba nkan kuro ni owo won ikan be ninu ewe Job yen ki lo se oni ni gba to koja Olorun ori te gba lowo e olo de koja lo oni be ni ko tin to le se si won gba lowo Job o de di wahala sinu aye e gba mi bayi emi o mo ntaye gba lowo e to wa kiri kini won gba o ti wa wa ori o wa lori oke oba nbe o de petele oba nbe o de le woli oba o de abalawo oba o le ri sego oba o ti kakiri oba ki lo de to oba e wa gbo emi ko ni fun o amọ emi na ki gbe nitori re loruko oluwa lati orun wa awon be ni gba fun o amen o ya ma gba amen ma gba ma gba ma gba o ya ma gba o ya o ya gba aye a ma gbo mo lowo eniyan awa wa kakiri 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 wa ni ko bi mo ni aye a ma gbo ko lowo eni imiran ti eni pade oko gidi imiran aloko ajade ko nbe yo femi yo jade ko ko ni ri eti o te lorun tori pe aye ti gba lowo e elomiran yawo ni won gba lowo e elomiran satuke ni won gba lowo e a kawe bi baro ama ko ni fi iwe eri e jeun be ni aye lo gba lowo e aye a ma gba fisa lowo eniyan garu adamu de gafasoa emi duro bi woli mi mo ntaye gba lowo re amọ bi iwo ba gbagbo pelu mi o ya gba pada amen o ye ma gba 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 o ya gba amen ofa ti aye fi pamọ si ola bawo la won ofa won se wole awon kan wa loju orun won loju ala won jeje won su ti ota ma gbe epo wa won de fun won je elomiran o ma temele elomiran yo farako ni oni ruona ni o fa won egbe wole won a de so elomiran di alaisa elomiran apa no gba lowo e elomiran ese no gba elomiran wa talofa ni opolo oni ruru ni won elomiran wa gbohun lara e elomiran wa die ti e o e ibo na ti talofa o fa won na kesi olara iru esan won lo da ti olara se diabetes lo da ni ito sugar iba poju poto abi ti stroke iwe wo ni abi esan jejere ti won ma npe ni cancer kilo ti da sara re iwe esan wo ni oloko abi oloko emi palase loruko je ofa ye jade amen o pase lo ye jade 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 oya jade oya
ọrọ ẹdayọ Jesu Oluwa wa amen ipe yi fọwọ a ipe yi fọwọ ipe yi fọwọ a ipe yi fọwọ Jesu ọmọ Maria oni se iyanu awon eyan rere ti re pẹlu iyanu ye loruko Jesu Oluwa be won wo amen yes oya ba iyanu amen iyanu to reti omo ya ti o ti ten tin belegbe re omo ya le pe mewa ki iyanu ti won expect ki o ya ko si ara won amo mo soro bi woni iwo ni mo nba soro bi iwo ba gbagbo iyanu to reti o ya ko te olowo amen Jesu abe wo amen o ma be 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 wo amen gba dura amen Jesu Oluwa wa amen Olorun ni plan fun e. Mo fe ko mo pe Olorun o ni plan fun e. Awon kankan be ta ma npe ni irin ajo woli. O ma sele leni. Yes. Irin ajo woli o ma sele loni. To ba ti ni yo tan gbadura si lo kitchen ko lo mu bayi. Lo mu sowo a fe gbadura. A so tele woli ni. Irin ajo woli o se yo ko. To ba yo ko ko penu te ba wo bi pe ni dada e lo ka e mo kan tan pe ni woli a o si se lori eyi ni ni ojo sunday radu amo tele gi fiuria mo pala se ni mi o daba e gbogbo e ni ba gbagbo iyanu to re ti yen o ma te olowo amen olorun fun rara e ngba miran ti n ba rin ajo mi wule fi gbogbo agbara gbadua tori bo o ti guide yi wa o lo won pa lo ati abo wa mo awon aso tele kan be ta ti fu wa ninu Psalm 121 aso tele ni now ibi ti mo lo le olorun ni awon aso tele kan ninu we Isaiah mo fe ko wo dada a wa tele lati rin irin ajo woli lone iwe Isaiah chapter 43 e ba mi mu lati ese ikene eka bi ese keta tabi ikerin klewi sugbon nisisiyi aha bayi ni oluwa wi to ba ti gbo pe bayi ni oluwa wi to ba duro tele ejoko egbo oluwa fe soro ni bayi ni oluwa wi yes eni ti o da o eni to da o lo fe ba o soro to ba gbo mi lo eduro egbo mi eduro sibe yes to ba je kitchen lo nwo lo o beta ko gberedi o yen dani beni ko gbo oluwa fe soro saye e la la re orun fe bojuto yes jacobu ati eni ti o mo ati eni to mo o israeli ma beru o nitori mo ti ra pada emi mo ni ki so fun o la ro yi pe ko mo beru rara mo beru tori ton dojuko nipa ta wa ni wakati iyanu lana mo nso nipa pe orun fe gbo ohun na won ti kigbe nitoro oro re be ni iyen sele lana ni wakati iyanu eyin te wa on Facebook laago meje abo lale one ja pade nbe ni wakati iyanu be ni ja pade nbe o ma ni agbara le one la fe conclude e ni ajo won yi se pataki pupo o dele da fun eniyan emi jade bi woli mo so fo pe lone a ora opada amen oluwa ni ko mo beru po o ti ra opada now o wa ni ese lo ndu e oluwa lo ra opada fese ye jele o fa ye o jade ku nbe yes ti o ba di stroke ni ba wo ye mu se bo wo ka te se kan lo mu o wo ka to ku fi ba wo ye mu ko fi ba ese to ku mu o fa fe jade oluwa lo mu ti se ira pada e but what thing gbogbo ọmọ ni pe nigba to luwa ba to pe o se ira pada iyen ni awon iranse olomo npe ni back to the sender ibi to fati wa ada pada si be ni iti se eye o ma pada wa si enikan ti o jina si o tori pe ara ale re lo fi si o bibele ye ki mo o ni ara ale olukuluku ni ota re awon to mo lo nda o lamu won mo ko re won mo ki re won mo le re won wole wa pelu gbo agbara won ko si n to le se tori pe awon eniyan re ni awon eniyan re na ni problem we awon ni wahala re
awon ni gowu re awon ni gbogun ti atawon ara ile re te jo ngbe ara adugo tan mo en to ba mo ni lo nse ni en ti o mo ni ke se ni e ka bibeli yen fun mi yes mo ti pe o ni oruko re so gbo o ni mo ti pe oruko re ki wa oruko ti e ki oruko ti e iwo number soro emi apostle smo mustafa emi o ti ba mi soro so iwo na le nba soro ki loruko re o ti pe o ni oruko re ta so ni ojo suna re be ni ta so ni ojo to so loruko oruko wo ni won so ni ojo na yes ti emi ni iwo ti emi ni iwo o ye kokan wa bale pe olodun da omo bayi yes olodun da omo omo o daada Benny, Jeremiah gan so oni mo mo kin to bi o Benny kilo fa lo pe Olorun ti wo diagram o to ma sele lowo lowo lo bayi o ti mo wa na ti o de o ti mo so to ba de o wa mu o kale bi solution so Olorun ni plan fun di dasaye e o ni plan di dasaye e bo se ro waye plan wa lori e plan wa yen gangan ni ota o fe ko wa si mo se lati gboro ma gbadua deyin o ba le gbadua problem le na won tun waju mo duro bi woni Radomiaga ara katabuji ni hifata mo pala semi owo awon agbalara ogun awon ara ile re loruko lo o ya bina aja aja o ide taye so pe ko le ja aja o ige ye gboro ja tori pe to ran mi ni se Only ki so for pay a fe se ira pada re yes eta we nigba ti wo ba la mi koja to ba la mi koja emi o pelu re iyen gbogbo problem to la koja yi olohun o pelu re ila koja agba mi aye ni ila koja isoro aye ni ila koja awon ti sele lowo lowo ni bo ba je gbese ila koja ni o ti loko ila koja ni o ti bimo ila koja ni o papa bimo o la koja ila koja ni no condition is permanent condition ye o le permanent o ti lowo ri o lowo mo olodun to mo wa ngba o tun pada mo owo ye bo olodun fe ko ologbon ni iko ologbon lo wa ni mi emi e fogu die niyan tori pe nti o ni loni o nbo wa ni lola so omo la ni iwo gan so omo la re ola re da Awon lebo ma kon eni colorful I'm bright I must get there colorful I'm bright I must get there my future is bright I must get there it become be in the nyere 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 lojo waju re on lati debe oni lu ati debe kankan agbara lolu ba mo debe agbara afa fi enikan se ra pada re awon to wa ni di oro re ni e kawe ati laarin ojo ati laarin odo o ki yo bo omole ko le bo omole nigba ti won ba rin ninu ina to ba rin ninu ina ki yo jo be ni sadraki mesaka ta bednigo won rin ninu ina ki lo se won nkan ko so e ke ninu ina o pade won e ke ninu ina na wa pelu e na o wa pelu olohun mo o yes be ni owo ina ki yo ran o owo ina ki yo ran so e gbo eyin abi amada mi mo be le sami meta e je sa ran ina omo o ni ju o afi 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 yes e kare da kuriaba roko lo be huda tori pe omo re to logo laye mo target je sa re soro be emi soro bi woli gbogbo en to ba target omo logo e loruko je ina ma jo won afi kare da buda ron bi dikinda en to target omo e ina ma jo won afi yes nitori emi ni oluwa Emi ni Oluwa Olorun re. Eni mi ma Israeli. Yes. Olubala re. Mo ti fi Egypt se irapada re. Oto, mo fi Egypt se irapada. O ma fi orilede se irapada orilede. A fi eniyan se irapada eniyan. Emi fun emi eje a si je etutu. Bẹ́ẹ̀ni, oni ma ni agbara. Mo fẹ́ fi se woli han o. Ise irapada o ma sele loni. Ọjọ́ kẹta oṣù kẹjọ o ma ni agbara ninu program loni. Ẹ gbọ́ mi dada, tọ́ ọba ti mi iyọ̀ yẹn, lọ mú iyọ̀ yẹn, a máa pàdé. Kí ló já sí ẹ̀rí? Ẹ̀rí. Orúkọ mi ni Olúwa Fúnmilayọ̀ láti Amọ́yọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé oore Adesina látàmọ́yọ̀ nílùú ìlọrin bíbá
yan Olorun logo pe ipe baba se bi oba mo yan Olorun logo pe Olorun dawo adura ati ba ti mo tin ba baba se bi oba number 1 inu mi ma ndun ninu emi o tun mu mi dagba to se pe awon ara le gan ti mo to pe ti ma fe gbo bayi oni eyan me ma di stop mommy won gbo program lowo mo dupe pe lati ba ti tin gbo baba se bi oba gbogbo adura mi patapata to Olorun tin dan lati o tun wa ndawun re si ati gba yen layo ti wa nu lemi Olorun se mi lore meta ototo lasiko yin igba ti amura ati wa si bi program yi general hospital ni mo tin lo se test on for test o re mi but nkan to sele ni pe mo wo pe igba ti o tun lo se ton ki wa ni monday pe program si bere monday pe mi de ni lo lati gba mi lo mo wa wa si se bi oba lati gba Olorun fowo le mi alafia to mi yato si yen Olorun tun sa won ore kan fun mi ordinary day bayi mo le ma lo kankan lo to pe ta ba closing shop gan ta nlo le mi pe kin lo wowo ya ti ma fi wo moto se lati gba ti program baba ti bere yi mo wa ni owo lowo ani to atani sheku mo tun wa n ko awon eyan wa mi ti e ko eyan wa rara rara bayi lo ni boya meje mi ka je marun ma si rowo oko won san mo dupe pe lati gba ti mo ti mo yi ti mo tin gbo radio yi around to me ti mo tin gbo ipe baba se bi oba yi around to me mo se ran nugba yato si yen Olorun to so re kan fun mi omo mi kan wa lati gba ti mo tin gbo tori mi o mo baba bo ti pe won o so mo kan mi to pe inu mi ma ndun ti mo ba gbo ati mo ti ma gbo pe mo ti en dagba ninu emi ayo mi ma kun lopo lopo omo mi yen oni ki ma won ase mo wa insa ti ise mo mo kakakiri bo se idijo kan mo ba binu kuro le mi se mo bi to lonu lati ma ati no su keta mo sa n bi Olorun mo ni Olorun o wa dijo ni mo ni Olorun baba se bi oba mo n to be pe doju doju ipe yin Olorun lo pe yin to si ran yin ni se test fi nkan mi kun omo mi fe ko wale lose yi mo gbadura yen lojo monday bo ni dojo tuesday bo mo mi se wale nu mo yin Olorun logo pe to ti lo nle tele mo yin Olorun logo pe ko wale lo ko waye la lafia mo dupe fun idahun gbogbo adura mo dupe kona mi lo mo baba se bi oba ladugo awon mo mi nitori na mo yin Olorun baba se bi oba logo mo se n jere okan kakakiri fun gbogbo eniyan yi ti gbogbo wa tinu wa ndun dayo wa nkun ayo be ko ni kuro nu le won in to wa se koko ju ni ya ni pekun loruko Jesu baba yo ko wa gbogbo adorun loruko Jesu iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe gbogbo eni to ra mi se laaro yi e lo ri oju rere bi oluwa ti be temi e be laaye loruko Jesu e lo ri oju rere loruko Jesu ani e lo ri oju rere loni ojo keta ninu osu kejo gbogbo eni to ra mi seda loruko Jesu e o ri oju rere amen e o ri oju rere amen adu ayo kan pere na lagbara ro yi e ja poruko Jesu e ja ke eyi agbara ti o je nkan oju rere ina so lara yin o ya dua o ga Jesu o ga Jesu o ga Jesu ẹ ṣe are kakiri ẹsẹ pin kakiri 300 times laaro yi awon kan ma share kakiri group awon kan share kakiri everywhere mo so pelu ase loruko Jesu oya e lo pade oju rere amen gbogbo owo to nte like gbogbo eyin owo te nte love gbogbo eyin te nte like love like god gbogbo eyin te owo te share yi loruko Jesu e ka oju rere amen oju rere mo ni ko de baye amen mo gbadura fun gbogbo eda to gbagbo to de nwo mi to de ngbo mi ni bikibi to wu ko wa loruko Jesu ohun to ndoju ko lowo lowo orun yanju e amen ti o ma gbagbo to ba le ra mi se momo baba oku sisa loruko Jesu orun yanju e amen o ti ri be ni oruko Jesu Kristi agbara wa amen olorun agbaye awa ni foruko re Oh, he says, hey, that's all.
koja loruko jesu gbogbo ke soro re o ma di petele ti o ba gbagbo mo ni loruko jesu o mu to lelele ju ejo ri re la loruko jesu orun se wole amen sara pariwo alara mi o o mu to le jojo ri mi la orun aba mi se wole sara dwa Elomi aya lo nwa elomi omo lo nwa kiri elomi seni elomi fisani emi o mo kan to la koja loruko jesu orun la be koja ti o ba gbagbo to ba tun le pariwo le kan si alarun mi o o ti mo bere fun ni olua la be koja sara do orun se wole agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boji ota mi je yesu oni se iyanu yesu oni se iyanu mo gba ogbo oluwa mo gbadura ni oruko re gbogbo awon to re ti iyanu pa mi be won wo amen iran se oya gba iyanu re gba iyanu re oya magba oya magba oya magba oya magba oya magba oya gba o ma dara fun o yesu oluwa wa amen je ki iyo yen ko wa lowo e ise ira pada o se pataki pupo yesu gbodo ra pada lo wa awon alagbara tin je oniya ati awon tin pon loju loruko jesu ogun aye o ni bori e amen wara nuba amen eyin ti e wa lapete church apete program jokodo ki se ose yi o digba ta ba de lati sango loruko jesu ogun aye o ni bori yin amen lagbara olorun ni monday to nbo ni pade isoji nlaani yo bere ni sango eyin te wa ni sango emura nle eyin te wa ni ota e ja pade nbe eyin te wa ni alakuko eyin te wa ni meran owode eyin te wa ni ijaye eyin te wa ni jokoro eyin te wa ni kolintin abule egba akute ajuan iju isaga ati eyin te wa latan e ja pade nbe ka jo gbadura loruko oluwa to daye ati orun ni mo wi pe owo agbara otanu aye o ma bina program yen ma lagbara oluwa lo gbe kale mo si wi loruko la to daye ati orun aye re ma form aye ra form school 3 lati ma se feed la yen ni o de ma le gan garu bina ya gbogbo eyin ti aye de loruko jesu orun atu yin sile amen laaro yi ipade 1 2 3 oni lo pe ojo meta bi ati man se ni ososu mo ni ko mu iyo yen ko jajo pade mo fe fi se ra pada kan han o o de bodo dara fun o iwo to ba wa lokere to le wa si program ko si to se mi ju pe o da so mi o fi we sugbe iwo to wa nbadan to wa ntosi ya pade laaro mu dani be ni je kara o pada ko bo ko dede da fun eniyan loruko jesu ibi aye de omo loruko olua atu ole amen loruko jesu atu ole amen eyin te wa ni aja te wa leki e ma mura sile woli nbo owo de egba e mura nle woli nbo kai kai mo wi loruko olua gbogbo alagbara to ba logo re oni yo loruko jesu agbara yen ko dasan amen wa jeyan amen o ma dara fun o amen kon number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message yesterday 080 820
88 88 8 loruko Jesu oro ra dayo amen wa se bi oba amen eyi te ran program yi lowo ten so re majemu yin e te wo yin so waju e te so waju la brika na ya uda fa mo pe angeli olowo alaye to wa ni sakoso iboko el barak loruko re je loruko oluwa iboko nla lati orun loruko yi o ma so kale saye amen iri orun o iri orun o iri orun o o ya ko se le olori amen aye ra fo amen iwo to fe se ti o ti sagbara anu adide fun o amen o ma dara fun o amen yesu oluwa wa amen wo ma gbadura lojojumo tori bi pe ise mi niyan lati sure fun o tolo ba fi si olokan lati se oko fun ise ranse yi o fe support the program yi abi ore majemu re o ti san o fe san ko number e sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Oluwa aye ra fo amen eyin olojo ibi oni ati eyin te se wedding anniversary bo gbadura fun yin aye ya dide amen loruko Oluwa aye ra dide amen igbeyawo re anituma amen o te le pa ateyin lowo amen ejo ba n kore fun won Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Loruko Jesu aye ra fo. Iwo to se ngbo mi ni igba koko. Egba so tele loruko Oluwa ko run o to wo loruko Jesu anu adide fun o amen iyanu ma sele amen egba mi eyin eyan be se njade loni anu la loruko yi o ya ko ma ba o lo amen o nire Olorun Olodumare anu ati oro o ya ko tele o lo amen gbogbo to ba lo bi apere agbo eje Jesu ko ya si mo amen iyo ye ko gbagbara amen robi na jara ka fa o ri na jalo ka fa loruko Oluwa agbara ko wonu e amen awo pada agbara agbara ko ise agbara ko se tusile ko se dande wa ro wo Olorun wa ri yanu e wa leri o ma dara fun o wa ara lanu wa ro lore ise radide be se agbina yo para yo para o da labu ko fun lati se ti baba lati se tomo lati se temo yesu oluwa wa amen ko ju se nikan so fun pe ebi gangan Let it go.